Oruko mi ni Bimbola Oluwarotimi. Omo mẹrin mo ni. Oko ti ku osoko. Ta ba de ka koko yen ni time ni 3 years ago, 2 years ago. So koko yen ko kin po. Boya o po ju ita ma ri ni koko igba ma ka itotobi. Ko kin ju bi apo kan bo lo apo kan. So mo de dupe lodo Olorun pe ni lati e. Tomu indomie ati atara wa fun pe ka lo mo dupe lodo Olorun pe ngba ti mo lo awon ogun mejeji won mo ri pe mo ri awon kan ti o to mi lati fi gbe bukata awon mo mi mo de fi run lo si school pe da gan ni ara won gan bayi nisin o wa ni ele o wa university te pe nla nu o kokun na mo tin to won mi o mo feeling pe boya ko si oko abi ko si orun olowo.